pé yín wọ́n jàre. Alani Oogo. Mo fẹ́ kó bá mi kà fún wọn. Ó ṣe ní mọ national anthem kọ. Badi narira kolobe. Era kò sálà ní ọ̀gọ̀ wa kéré ni. Ọ̀dà náà sọ ti tọ̀ síbẹ̀. Àṣé bí yàrá mi ló ti jáde o. Wọ́n fọbẹ̀ mo sì lábẹ̀ lábẹ̀. Olójú kòkòrò ní ọ. Wọ́n náà wọ́n dúpọ̀ bẹ́ẹ̀. Ó sì tẹ́ tó bá wọ̀n mí ní ọmọ wọn. Ẹlẹ́dàá mi ó sì dáa fún ọ lórí ìtọ̀ ọ̀sẹ̀ yìí. Ní ìsìn ní fọ̀ jíìpù yẹn. Alani.